tó ìbà fún Ọlọ́run ọba mi òkè lónìí, ọba tó ti wà kí ayé tó wà, òun náà ló tún máa wà nígbà tí ayé ò ní sí mọ́ òbìrìkì títí ń pọjọ́ ẹkú dà. Ọba mi ò wàwà wówó, ọba mi ò wòwáwá, ọba mi ò kàkà òkìkí òkìkí ọ̀kàkà, ọba mi àti malẹ́yìn kí malẹ́yìn má ti kà lẹ́yìn. Ọba yìí ló dá òkè, ọba yìí náà ló dá ilẹ̀, ọba yìí ló dá ẹranko, ọba yìí náà ló dá ewéko, ọba yìí ló dá ẹja tí ń bẹ nínú ibú àti ibú tìka lára rẹ̀. Ọ̀wàrà òjò tí ń ta pápápá, ọ̀wàrà òjò tí ń ta pàpàpàpà, tírí kanlẹ̀ ó kàn òjò balẹ̀ ta ṣàràṣàrà. Ọba mi alágbára tó gbàgbára lọ́wọ́ alágbára tí ń fagbára ní lára fẹ́ni tó lágbára. Dágbada fàgbàlagbà lágbádá ńlá, àmàtúkì yín káàbọ̀ sí orí ètò ìrírí lágbà. Mo ṣe bí ibi la wà níjẹjọ nígbà tí à ń dágbére fúnra wa wípé tó bá wọ Ọlọ́run ọba mi Elédùmarè yóò jẹ́ ká tún fi ayọ̀ àti ìdùnnú ká fi pàdé ní orí ètò yìí. Àmàtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n ṣe báyìí kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi ṣe gàrí tírà ètò yìí tó jẹ́ wípé lọ́sẹ̀ọ̀sẹ̀ báyìí òun lẹ̀ ń bá wa ṣe kí ni lẹ̀ ń bá wa wo gbogbo àwọn ètò tí ó bá jáde láti ilé iṣẹ́ ADGO TV. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ ọ̀pọ̀ olórí àdáàdá tán, ọ̀pọ̀ olórí àdáfìrì ìjẹka, ọmọ ẹkú jì yìí òun dúpẹ́ ńlọ́lá olóore àlọ́mọ ẹja jì yìí òun dúpẹ́ ńlọ́lá olóore adíáfàmọ̀ràn jìjìnjì tí ń fojoojúmọ́ gborí láì dúpẹ́. Wọ́n sì ní ẹni tá a bá ṣe lóore báyìí tí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Ohun tí bíbélì tèmi wí fún mi nìyẹn, èmi ò mọ ohun tí bíbélì ti ń ṣe kíni tí ó wí fún yín. Àmàtúkè yín káàbọ̀, Adéògo yín náà lélẹ́yìí ọmọ bàbá tí ń jẹ́ Awóyẹmí tí gbogbo yín ń pè ní wòlíì tí ò ní gẹ́gẹ́ prophet. Ẹ wò lónìí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwọn ìkàn ìlú la máa ń gbé wá sí orí ètò yìí láti wá ṣe kíni láti wá sọ ìrírí wọn nínú ayé, ojú tó ti rókò tó ti rí ọ̀sà síbẹ̀síbẹ̀ tó sì tún dúró lórí ẹsẹ̀ rẹ̀ tó sì tún ṣe rere láàrin ayé. Irú wọn la máa ń gbé wá sórí ètò yìí. Àmàtúkè yín káàbọ̀, ṣùgbọ́n kó tó di pé ń gbé àlejò mi wọlé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìṣe mi ni ẹnu oníkàn báyìí ni àti ń gbọ́kàn, ṣùgbọ́n kó tó di pé ń gbé àlejò mi wọlé ẹ jẹ́ kí n dé ojú ọjà náà, tí n bá padà dé àwa tó pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò ẹ̀lẹ́mbẹ̀ ń. It's a brand new station, it's a brand new day. Ìrírí làgbà, wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Education Watch, taking around the world of education. Healthy nation, your health is your wealth. Wealth without health is nothing. Jẹun ayọ̀, jẹun bí ìgbà tó bá ń lo oògùn. Good morning Nigeria. Good morning Africa. Review things happening around the world. Bọ́mọdé ò bá bá tàn yóò bá àrọ́bá. Àrọ́bá sì rèé bàbá ìtàn. Àwa obìnrin níyọ̀ ayé àṣẹ fọwọ́rọ́ sẹ́yìn. Do you want to know more about sports and other programs? Tune to ADGO TV on YouTube, Facebook, Instagram and TikTok. For advert, call 090-128-14566. Send us a message on email at adgotv4@gmail.com or send us a message on WhatsApp 080-6137-8705. ADGO TV. Moving you to the next level. Tọ́ ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ jẹ́ kí n ṣe báyìí kí n gbé àlejò mi wọlé ní pápápá. Àlejò mi ẹ káàbọ̀ sí orí ètò ìrírí lágbà. Ẹ kú lẹ́sà ṣàlàáfíà lẹ́wà Adúpẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀, ẹ bá mi dá orúkọ yín fún gbogbo ojú tó ń wò wá pátápátá báyìí. Orúkọ mi ni Professor TAIWO Ayọ̀mípọ̀ ADENEGAN-ALAKINDE. Professor nìyí báyìí. Lágbára Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé akẹ́kọ̀ọ́ gboyè àgbà pátápátá nìyẹn nílé ẹ̀kọ́ gíga. Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run. Ojú tí ó ti rókò tó ti rọ́ṣà lélẹ̀ o, because kó tó di pé èèyàn lè gboyè professor ẹnìyẹn ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú ayé. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n béèrè lọ́wọ́ yín màmá, ọmọ ìlú wo ni yín gan? Ọmọ bíbí ìlú Oǹdó. Nílùú Oǹdó táwa yìí. Bẹ́ẹ̀ ẹ bá mi gbóhùn sókè ní ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà tí ń bẹ wájú yìí. Ọmọ bíbí Oǹdó ni mí, bàbá mi Oǹdó, ìyá mi Oǹdó, wọ́n dẹ̀ wá láti ẹbí pàtàkì nílùú Oǹdó. Ọmọ Oǹdó ni yín báyìí lẹ́sìn wá fojú jọ àwọn Ìgbò
Ó ní mi o. Ó dà kó má dàbí ẹni wípé àní béèrè ǹjẹ́ ẹ lọ iléèwé rárá torí ẹ ti sọ lẹ́ẹ̀kan wípé pòfẹ́sọ̀ nìyí ṣùgbọ́n a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà ètò yìí ṣé ẹ ti ẹ̀ lọ iléèwé rárá. Bẹ́ẹ̀ ni mo gba primary school ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mo kà láti primary 1 dé primary 6 but my parents by virtue pé wọ́n jẹ́ olùkọ́ ní Old Western State wọ́n move around so but mo parí primary school mi ní St. Peter's Anglican Primary School Ìfira Àkókó ní 1978 then from there mo wá move lọ sí Federal Government Girls College ní Àkúrẹ́ mo parí ní 1983 then from there mo tún wá lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University mo parí ní 1988 láti ìgbà yẹn from one láti ìpele kan dé ìpele tí mo fi ṣe gba PhD tí mo fi di ọ̀mọ̀wé ní oyè plant ewéko botany then from there a tún kọ àwọn ìwé títí mo gba promotion mo gba ìgbéga sí ìgbéga níbi iṣẹ́ títí Ọlọ́run fi yọ̀ǹda ipò ọ̀jọ̀gbọ́n fún mi professor of botany. Mo kí yín kú oríire. Thank you sir. Ẹ ṣé sà. Mo kí ẹ sọ ọ̀kan tó bá wù yín ẹ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé professor mo gbé wá sórí ètò lónìí ayé gbọ́dọ̀ mọ̀ pé professor mo gbé wá sórí ètò iṣẹ́ wo gan lẹ̀ ń ṣe ní pàtó. Iṣẹ́ olùkọ́ ilé ìwé wo. ní Department of Biology Adéyẹmí Federal University of Education Ondo bẹ́ẹ̀ mo ti ń ṣe iṣẹ́ olùkọ́ tí mò ń kọ́ àwọn ọmọ. Olùkọ́ ni yín báyìí. Olùkọ́ ni. Ẹ ní sùúrù ìyá wa ṣé mùsùlùmí ni yín ni àbí kìrìsìtẹ́nì tàbí. Kìrìsìtẹ́nì pọ́nbélé tó mọ Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀ tí ó ti jọ̀wọ́ ayé fún Jésù by the grace of God. Kì í dẹ̀ ń ṣe wípé tẹ̀mẹ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n kan wà tó jẹ́ pé nígbà tí wọ́n bá kàwé gboyè débi kan wọ́n á sọ pé kò sọ Ọlọ́run jàre àní kò sọ Ọlọ́run sẹ́ẹ̀ èèyàn kò ṣàdédé wà ní. Tí tèmi yàtọ̀ nítorí Bíbélì sọ pé it is in him we move and have our being. Láìsí Ọlọ́run kò sí ohunkóhun tí anybody lè ṣe àbí tó lè dà nínú ayé àwọn nǹkan tá a dẹ̀ ń kọ́ ó fi hàn wípé Ọlọ́run ló wà nínú àwọn nǹkan báyìí fún àpẹẹrẹ ewébẹ̀ la máa ń pè ní indigenous vegetables àwọn ewébẹ̀ tó jẹ́ pé tó jẹ́ tiwantiwa tá a ti ń ṣe tẹ́lẹ̀ tá a ti mọ̀ jẹ látàdáyé bá àwọn òbí wa bàbá ńlá wa ni mò ń ṣiṣẹ́ lé lórí tẹ́ bá dẹ̀ wo àwọn nǹkan yìí ẹ rí i pé tí Ọlọ́run ò bá sí ń bẹ̀ ṣe mọ̀ mo máa ń wo major thing pé ká máa wo ti fún ti ẹ̀dọ̀ tá a máa ń pè ní internal structure when tá a bá rí àwọn nǹkan wọ̀nyí when we see these things ẹ rí i pé the way they are arranged there is a supreme being which is behind the arrangement. Ó dáa ìyá ẹ kú ọ̀rọ̀ àgbà látàárọ̀ ẹ jẹ́ kí n wá ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín ná torí àwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ó pọ̀ díẹ̀ ṣùgbọ́n a máa mú nísẹ̀ǹtẹ̀lé ni. Ǹjẹ́ ṣé ẹ ti ẹ̀ ní àǹfààní lẹ́yìn ìgbà tí ẹ ti di olùkọ́ tẹ́ ti ń ṣiṣẹ́ ní ilé ìwé ẹ̀kọ́ gíga ǹjẹ́ ẹ ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣé ẹ ti ẹ̀ gbéyàwó àbí nǹkan àbí ẹ lọ́kọ nǹkan kan ṣé àbí ẹ mẹ́pẹ́ ni mí wà tó jẹ́ pé tó bá ti kàwé báwọn á ní nǹkan tóun fẹ́ nínú ayé òun lòun ti rí òun kí lòun fẹ́ fọkùnrin ṣe nǹkan kan. By the grace of God
I am married to Mr. Kayode Alakinde, and ìgbéyàwó yẹn we contracted it December 10, 1999 by the grace of God, and the relationship produced 2 godly women. So I am married. tójú yín dẹ̀ wá yọ̀ǹgì báyìí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run ti wá ṣe ń bo ọmọ ìlú wo gan lọ́kọ yín? He's from Gbọ̀ngán. Ṣé Ọ̀ṣun? Ọ̀ṣun. Ẹ dákun ìyá wa, ẹ kàn fún wa lérèfé kékeré báwo lẹ ṣe pàdé gan? Ẹ mọ̀ pé nígbà tó síbi téèyàn ọjà ìdílé pàdé obìnrin o, èèyàn mi àmà pàdé gan lórí nínú ọkọ̀. Nígbà tí mo lọ ṣe masters ní Great Ife, mo wà ní department of botany, but òun wà ní department of urban and regional planning. Both of us were doing our masters. Then mo tún ní àǹfààní láti máa lọ postgraduate student fellowship ní postgraduate hall nígbà yẹn. So that was where we met and started àti máa interact as friends. Àti bẹ̀ báyìí ni Olúwa ti wá àti bẹ̀ ni Ọlọ́run ọba bíi Elédùmarè ọba adániwáyé àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run, ibẹ̀ ni wọ́n ti fòǹtẹ̀lù pé ẹ̀yin ọmọ ọ̀dọ́ rere ẹ máa ṣe bẹ́ẹ̀ kí. But actually we started as friends. No, I think the first time I met him, I was in another friend's room. So mo rò pé àwọn brothers in church gbogbo àjọ lọ PG fellowship, wọ́n ṣáà wá ṣe bóyá wọ́n wá ṣe ṣàbẹ̀wò ní báyìí àbẹ̀wò sí visitation lọ́dà àpòhùn àti Bro Wọlé, now a professor too, Professor Bro Wọlé Adédèjì ń gbà yẹn, wọ́n jọ lọ ọ̀dọ̀ sísá wá sọ́dọ̀ àwọn tí ìgbóyè professor ń gbà náà. Gbogbo wa jọ ń ṣe masa, wọ́n ṣáà wá ṣàbẹ̀wò, wọ́n bá mi lọ́dọ̀ sísá Bukky, and that was the first time we will meet. Our sister. So láti gbà yẹn ni ọ̀rọ̀ yín náà dẹ̀ ti rọra ń bára mu wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà tẹ́ kọ́kọ́ rí wọn bá yín sọ̀rọ̀, báwo lẹ ṣe ní ìmọ̀ rẹ̀ lára, báwo lẹ ṣe feel sí? Actually, as a young woman in church, there were so many young men you feel attracted to. They feel pé ọ̀rọ̀ yín máa bára mu, ẹ̀dẹ̀jọ́ ń ṣe brother sister ní church. But I could remember one day I had one brother in mind specifically, but that brother was in just on missions there. Mo wá ń gbàdúrà nípa brother yìí o, ẹ̀mí ẹ̀ kan sọ pé it's not your brother, and wọ́n wá dárúkọ ẹni yìí. Ẹ̀mí yẹn kàn, maybe by intuition of an inner voice just came, Kayode is your husband. So that I said to the other brother to the mission, you understand? Ìyẹn mi pé kò sí brother yẹn ọ̀dẹ̀ ń jẹ́ Kayode. So ìyẹn dẹ̀ wá túmọ̀ sí pé nígbà yẹn gan-an èmi ò tí ì mọ̀ ẹni tí ń bẹ ní Jos yẹn gan lọ́kàn yín. But it wasn't even Kayode, and I'd never meet the tí bá ẹni yìí pàdé as of the time that inner voice tó sọ̀rọ̀. I've never met him. It was much later la ṣe wá pàdé. Nígbà tí ẹ wá pàdé yẹn, ẹ wá wò pé Olúwa Ọlọ́run kí ni gbogbo ilé ìbáyé, kí n ṣe irú ọkùnrin tó wù mí lélẹ̀, broda Káyọ̀dé ẹ̀yẹn rẹwà dáadáa, kí ló dé arákùnrin ti dúdú jù jàre, àbí kí nìkan tí how do you feel the very first time? Báwo lẹ náà ṣe mọ̀ pé ẹni dúdú ni mò ń bá sọ? Ẹ̀yin náà ní ẹ̀mí Ọlọ́run náà nìyẹn. So you've gotten his picture. Anyway, actually over the years I got born again very early in life. Bí mo ṣe parí ilé ẹ̀kọ́ girama
tí mo wọlé sífẹ̀ wọ́n máa ń ṣe joint Ifẹ̀ Christian Fellowship joint fellowship JCCF UJCM la máa ń pè UJCM Unified Joint something so wọ́n wá ṣe program o ẹ mọ̀ gbogbo wa àwa máa lọ but along the line I got born again in that program and by the grace of God I was attending a very sound fellowship throughout Evangelical Christian Union. That was where I was raised up as a child of God, even in school. So even when we get home, Attorney Scripture Union ní Bishop Phillips. Okay. That was where I was attending as a young girl. That was as at that time tó ti fi ayé ẹ̀ fún Ọlọ́run. So we had this balanced Christian training even from the campus as well as from the Scripture Union. So I've always known that this is the way God speaks. So when God speaks, there was no basis for doubting him. So I wasn't agitated. Mi ìbẹ̀rẹ̀ sí máa sọ pé Ọlọ́run nǹkan báyìí ni mo fẹ́, and I was just looking forward to what God was going to do with that what he has spoken. Kì dẹ̀ ń ṣe pé ọjọ́ tí mo mọ̀ yẹn àbí tí mo bá pàdé ló ṣe sọ̀rọ̀. I think I got to know in 1994 that this is what God is speaking. But he didn't even come to say mo fẹ́ fẹ́ until 1999. So we relate, we interact, but he never said arábìnrin o ó ní kankan tí ń gbé mi lọ́kàn kò sọ. So I was praying, mo ń gbàdúrà, mo ń dúró de ìlérí Ọlọ́run. So for that period of time ṣe pé bó ṣe. ṣé nígbà tí wọ́n wá padà bá yín sọ̀rọ̀ ǹjẹ́ wọ́n ti sọ fún yín pé àwọn náà ti rí tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá bá yín àbí wọ́n kàn ṣáà wò pé mo nífẹ̀ẹ́ arábìnrin jẹ́ kí n lọ bá sọ̀rọ̀ jàre mi ò lè para mi jọ. He too had his own challenges. Even when we finished, when he defended his masters, wọn tètè ríṣẹ́. So yẹn gan, I think it was it was something that was utmost in his heart pé ẹ̀ṣẹ̀ ni tí ò bá ríṣẹ́ ṣó máa ń bá obìnrin sọ̀rọ̀. I think he was weighing those things. Mi níṣẹ́ ṣé màá lọ bá màmá sọ̀rọ̀ sóbì. I think that was a major factor. Àwọn dẹ̀ lè máa rò ó ńgbà náà pé tí n bá sì dẹnu kọ arábìnrin báyìí kó má lọ di pé ní ìní màá gùn èmi gan tẹ̀tí níṣẹ́ long before I went for my masters. So for any young man it could be a threat when the woman you want to talk to is already in working class. Is already working class, has her own, maybe by then my daddy gave me a Volkswagen. I was pushing around the town, so it could happen. Ọ̀dà àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà náà ẹni olùkọ́ni yín nílé ẹ̀kọ́ gíga ti Adéyẹmí Federal University of Education tó ta gbòǹgbò mọ́lẹ̀ sí ìlú Oǹdó. Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ǹjẹ́ ẹ ti fìgbà kan ní ìdojúkọ àbí bẹ́ẹ̀ ṣe gbaṣẹ́ gbogbo ẹ̀kan ṣáà ń dùn lọ́mọràn yín kò sí nǹkan kan tó kàn tẹ́ pé wọ́n máa sọ pé ìkọ́ nǹkan ọmọ ìjò lẹ́sẹ̀ kankan ṣé kò tiẹ̀ sí nǹkan kan tó kàn tiẹ̀ tẹ́kàn tiẹ̀ jí lọ́jọ́ kan fẹ́ sọ pé
kí nìdí tí mo fi gba iṣẹ́ yìí báyìí ṣé kí n ṣiṣẹ́ yìí ló máa gbẹ̀mí mi báyìí ṣé kò sí ìdojúkọ bẹ́ẹ̀ rárá ni. There are a lot of challenges ṣe mọ̀ no the challenge is one thing. There is this challenge of not missing my promotions. I made up my mind I was not going to miss any of my promotions. Ìyẹn wá spur me to ensure that I was always doing research and writing papers. So ẹ rí pé you have little or no time even for partying or doing any socializing, you know, because if you don't do research, especially àwa tá wà ní sciences, ṣe mọ̀, you can't opinion papers, ṣe mọ̀, kò is not most they are not often accepted for those of us in the sciences, especially where you can tó yẹ pé ẹ máa find out, ẹ máa ṣe experimentals, ẹ máa ṣe wọ́n ní wá fín ìdí kókò, so research. So it's your research that will, the product of your research is paper writing. Tẹ́ bá dẹ̀ tún kọ àwọn ìwé wọ̀nyí tán tẹ́ tún send it out. Mo rántí ọjọ́ kan mo send paper kan, it was one of my ogas nìbàdàn mo rí kíní ẹ̀ lọ, I be present it for the come and present in journal of Nigerian Journal of Ecology. Bí mo ṣe gbé síbẹ̀ tí mo rò gbà ọ̀gá mi yìí ó ló dáa, ẹni tó máa review ẹ̀ báyìí ó kàn rubbish ẹ̀ ni, tó bá ní this paper is for the newspapers. I was crying. Ẹ̀mọ̀tẹ́ ti fi ìpẹ́ ti labour, you have done everything, only this is for the newspapers. Ṣẹ̀mọ̀, these are some of the challenging things, even apart from research, and you send out to publishing houses, and it's not all publishing houses you can send your papers to, they must be reputable. A máa ń pè kankan ní impact factor, pé báwo ni àwọn journals àbí tó ní effect lórí àwọn èèyàn, how many people ló máa ń ka àwọn articles from that journal. So àwọn journals wọn á máa ní rating, so if you go for a low rated journal, ṣe mọ̀ tán bá bẹ̀rẹ̀ sí í ṣe review, ṣe mọ̀ àwọn tí wọ́n fi pé just wọ́n ṣàwọn nǹkan tán máa jẹ ni, ṣe mọ̀, it will bring down your scores. So you keep on know these are the challenges even in trying to get promotion. You work, you like mo ń ṣe paper kan lọ́wọ́ báyìí, mo ti wà lórí ẹ̀ láti last year, ṣe mọ̀, and still putting it together apart from the research, interpreting, ẹ mọ̀ tó ní pé kẹ́ ẹ wo nǹkan torí I use the microscope, tẹ́ rí nǹkan ẹ ṣẹ̀ wá interpret nǹkan tẹ́ rí yẹn, ẹ ṣẹ̀ wá kọ síta, ẹ máa ṣe, ẹ wá send ẹ know these are things that takes your time, then maybe at times socializing. Bí ìbá ṣe pé ẹ sọ pé I should not this. Yes, You may not have, you know, if not that way you are important to me and I don't want to miss this opportunity, I would have used that as an excuse not to come. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí ẹ ṣe masters tàbí tẹ ṣe PhD yín, ṣé kò sí lára àwọn bóyá professor yín àbí àwọn lecturer yín kankan tó tiẹ̀ fún yín ní wàhálà rárá ni, àbí bẹ́ẹ̀ kan ṣe bẹ̀rẹ̀ náà ni ẹ kàn lọ pim, ẹ kàn lè dé pim, gbogbo ẹ̀ dẹ̀ set bẹ́ẹ̀? Actually mo máa ń sọ fáwọn èèyàn pé the delaying factors is majorly us. Like I first started a PhD work ní UI ní 1999. Along the line I went for a surgery
for months I couldn't get back to school. Ìgbà tí mo tún máa get back to school mo tún gbóyún padà sí school. Báwo lóyún ṣe wọlé? Lẹ́yìn ìsọjí mo ti marry ngbà yẹn. Ṣé mo ti marry. Ọkàn mi balẹ̀. Mo ti marry mo gbóyún padà sí school. Ẹ mọ bó ṣe máa slow sí. Like I always tell my daughters now. Mo ní mo ọ̀dà ní mélé ṣòwò méjì pọ̀. Pé a lè ṣòwò méjì pọ̀. Mo dẹ̀ sọ fún àwọn daughters mo ní òwò mẹ́ta ni for a woman that is married. Your husband is one, your children is one, your academics is one. So it's not easy for a married woman to combine these three major things except she's determined. So one of those things, especially for those of us that are married, male or female, I tell my nephew now, ó ti ṣe masters ní Ìbàdàn. I'm insisting that he goes back for his PhD before he gets married. One, ìyàwó ẹ̀ ò lè lóyún kó ń béèrè owó antenatal kó ló fẹ́ lọ sanwó school fees. Tọ́mọ bá tún dé a lọ daycare a ṣe ọdún wọn lè sọ pé how much is that? Ẹni tó bá gbéyàwó sílé ṣé kò ní fowó oúnjẹ lẹ́ni, ṣé kò ní rẹ́ẹ̀tì léni, ṣé kò ní ṣe. So these are some of the things that are conflicting with smooth running of our academics. You understand? Even where the lecturers, your superior officers, your supervisors, they are cooperating, but wọn lè force ẹ nígbà tó bá yẹ kó wá sí seminar tó wá maybe because of a challenge at home. Gbà mí ẹ̀ ní lówó àti lọ, wouldn't it prolong your program? Bí ọjọ́ tí o fẹ́ lọ báyìí lọ́mọ bẹ̀rẹ̀ sí yàgbẹ́ gbúrúrúrúrú. Ṣé ẹ wá fi ọmọ yẹn lẹ̀ wá ló fẹ́ lọ sí department ni also. So one will have to be prioritized for the other. So àwọn kankan yìí ló máa ń cause lengthening of the course duration, especially for masters and PhD students. Although wọ́n ní 3 semesters, 6 semesters respectively. But tó o bá kára mọ́ wàá lò ju 3 semesters for masters. Tó o bá kára mọ́ wàá lò more than 6 semesters for your PhD torí other factors wà ń bẹ̀. Ẹ ṣeun ìyá, ẹ jẹ́ kí n tún béèrè báyìí gẹ́gẹ́ bí professor ọ̀jọ̀gbọ́n nínú ìwé tẹ́ ẹ lọ kà tí gbogbo ayé dẹ̀ ti mọ̀ wípé ọ̀jọ̀gbọ́n ni yín báyìí. Ọkọ yín ṣé ọ̀jọ̀gbọ́n náà ni wọ́n ni, ṣé professor náà ni wọ́n ni? By the grace of God, ṣe mọ̀ although he lectures in FUTA, ṣe mọ̀ pé nǹkan tí olúkúlùkù fẹ́ fún ara rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. So he's not yet a professor, does not even have his PhD. This is issue of personalities. You understand? So nǹkan tí olúkúlùkù fẹ́ fún ara rẹ̀. Nígbà tí ẹ ti wá di professor báyìí, ṣé wọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ kankan tí ẹ bínú? Ṣe mọ̀ pé àwọn ọkùnrin kan wà pé ìyàwó mi ò lè kàwé jù mí lọ láyé mi ò ní gbà. Actually, let me put it this way. Along the line of our marriage, there was a gap. We did not separate legally, understand? But he chose to move out of the marriage, and I just accepted it because ó dà pé ìrìn àjò tolúkúlùkù fẹ́ fún ààrẹ ó yàtọ̀. So ṣé torí ìwé kíkà ni wọ́n fi pinnu láti sọ pé àwọn fẹ́ yẹra fún yín ni, àbí wọ́n wò pé ó ní ìwà kan tẹ́ wò sáwọn tí ó mú bàbá bínú?
táwọn náà fi sọ pé actually níbi tá a bá dé kóńkálùkù ṣì wà ní. actually Sherry ní when we got married, no, I said something earlier pé when he felt he was convinced of this relationship, he never had a job, and even when he came around and I raised those issues, you know, the Church of God, I was worshiping with Redeemed then, but now I am back in my Anglican. Anglican is my family church, but when I was younger, I worshipped in Redeemed. Okay. So it was Redeemed I married. So but I marry with counsel àwọn àgbààgbà níjọ, you can manage this relationship without stress. But one thing I never agreed from the beginning is joint account, and I told him no joint kẹ́kẹ́ máa kówó papọ̀ sínú ilé ìfowópamọ́sí. No joint account. ẹ̀họ́ náà ni pé kájọ máa lo àkáǹtì kan. I never agreed to that even while we were courting. kí nìdí tẹ́ ẹ fi fẹ́ràn láti ṣe bẹ́ẹ̀? ṣé ẹ ní ọkàn méjì sí wọn ni bóyá ẹ ń dá òtún wọn? My daddy cancelled pé we his children should not do joint account because it will always bring issues in the long run, but there is this joint investment. wọ́n sọ wá pé ṣe rí i pé mọ́mì wa ò kó owó ẹ̀ fáwọn o, but tó bá ní nǹkan tó fẹ́ ṣe, and I saw it nígbà tí dádì wa máa deck ilé wa mọ́mì ló ra loads of cement. That is joint investment. My mommy never waited kí dádì mú owó oúnjẹ wá, wọ́n bá ti gba salary mọ́mì á lọ jẹjẹ nǹkan tí bóyá dádì was travelling very well ngbà yẹn wọ́n máa load búùtù wọn pẹ̀lú iṣu oríṣiríṣi, no, it will stop ẹran ọ̀gbẹ́ ìgbín, no. That was what we observed. So when we were growing up, wọ́n sọ fún wa pé there is nothing, àwọn ò cancel joint account or joint investment, and he gave his reasons pé ó máa ń lead to friction and the woman is always at a loss. So from that cancelling, mo ti make up mind mi kò sí nǹkan tó ń jẹ́ joint account. So we had issues even when I told him, and it seems he agreed. Mo ń gbà tá a máa dé marriage, mo kàn rí pé bọ̀bọ́ yìí náà, because he wants to fit fat on the already working woman. So eventually he just decided pé ó kàn sí lọ́jọ́ kan ó ní God has told him pé he made a wrong choice. A wrong choice, and that God has given him an alternative. Is that so? Well, okay, ṣé nǹkan tí Ọlọ́run sọ nìyẹn? Okay, that is accepted. Do whatsoever you do, nǹkan tó bá ti fẹ́ ṣe. He did what he wanted. So from that point, olúkúlùkù ti ń gbé nígbé ayé tiẹ̀. So I raised my children alone, my daughters alone, and he has remarried, although he has not legally divorced. There is another woman in his life. So ó dẹ̀ ti pẹ́ gan. Nígbà tí wọ́n wá bá yín yẹn tán sọ wípé Olúwa sọ wípé àwọn ṣì obìnrin yàn kó tó di pé nígbà àkọ́kọ́ tán wá bá yín ṣé ẹ béèrè lọ́wọ́ wọn nígbà náà pé ṣé Olúwa ló fọhùn àbí ọkàn wò yín ni? I did. He spoke. ṣé mo ṣe bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín. He gave his reasons and for coming, and then too ṣé mo pé mo sọ nǹkan kan earlier pé I knew way back in 94, 95. It didn't come around until 1999. ṣé mo even it was a thing of concern to my pastors. ṣé mo and
I could remember I went for this redeem program tá a máa ń ṣe ní camp every month. I was there. Rántí pé Bàbá Adébóyè said it that day pé before the end of this week, those of you trusting God for a marriage partner, before the end of that week, the person will come. And before the end of that week, that was bóyá Friday night through Saturday, bóyá May 3rd or kìíní kan. It was May edition of that. Friday mọ́jú Saturday. So by the time tó máa fi the next Friday tó máa The fi following week. Shemo, he just came, had already slept. Shemo, he came into town around 9. Òun wáyàn kan, Shemo, being our neighborhood, our close àmọ́ra wa. Shemo, wọ́n ṣáà mú wá sí ọ̀dọ̀ mi. Shemo, immediately tójú dẹ̀ mọ̀ ọ̀dọ̀ pastor mi gbà yẹn. Today I've always known I never did anything outside my pastor nǹkan wọ́n bá sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ nígbà náà. Then even when I said yes to his proposal, I went through all the marriage thing at the area level, zonal level. My God, Baba Solayaya ni pastor Ondo province wọ́n ti pín kélekèle. Àkúrẹ́ la máa ń lọ fún counseling. I was there, so everything that was required by the church ordinances we fulfilled. So if there had been any error anywhere, our pastors should have been able to handle that. Point out pé at least gbogbo wọn lè sùn sí ibì kan náà. So when he said it, mo ní ṣe nǹkan tó bá ti wù ẹ́. Know that in this issue which bordered on finances majorly, in the sense that mama sọ pé àwọn pastors kan wà the view when I take salary I should pay him from my salary, and I told them straight away, you are not helping him. Let him work. He see it I should pay me. Now for me to, I see it as indulging. So it was just on this issue of submission. She's not submissive nítorí pé owó ti wà, iṣẹ́ wà. I had a lot of things, but I chose to move forward. Kì í ṣe àwọn pastors kan really no. Some of them didn't handle it properly. Some felt it was because I had money, I was from a good family. But I made them to realize but I just told them it's beyond this. They weren't ready to listen from the outside. This man must be responsible as a man. Shall you understand? I've seen cases even in the Church of God tí ọkùnrin yẹn gangan tán níṣẹ́, but the way he struggles ṣẹ̀mọ̀ ó jẹ́ kí nǹkan dẹrùn fún ẹbí pé ẹni tí a fi. So along the line, even through the help of my friends and pastors, he got a job in FUTA, in the Department of Urban and Regional Planning, but he had already made up his mind. And to some extent èmi gan ti fi pé máa kó wà lẹ́jọ́ lọ́jọ́ wà láyé. Ẹ̀yin gan wọ́n ti sún yín gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So kó wà lẹ́jọ́. Wọ́n kálukú máa lọ ń lọ títí ẹ̀. So he said I should go and seek for divorce. Money is not me. I'm not seeking for divorce. Ìwọ ló lọ gbéyàwó mi sílé. It is so he didn't seek for divorce. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ṣe nífẹ̀ẹ́ yín náà nìyẹn. So since then. Ó dà pé mo mọ irú géèmù tó fẹ́ play mọ́ ìjẹ́ mi pé àwọn obìnrin náà ń gbà mí tó bá sọ pé àwọn kó kúrò nílé wọ́n á faṣọ ọlẹ̀ wọ́n dẹ̀ láwọn kó kúrò nílé wọ́n á wá máa torí aṣọ yẹn wọ́n mú wọn wálé díẹ̀ díẹ̀ ọjọ́ tó bá rí pé ilẹ̀ wá ṣe fẹ́rẹ́fẹ́ kan wọ́n á tún padà wá bóyá irú ẹ̀ bóyá style yẹn làwọn náà tún fẹ́ lò pé àwọn ò tí ì jáde tán o àwọn kàn ṣe wà lẹ́nu ọ̀nà ní o. Ó dáa nígbà tí wọ́n sọ fún yín yẹn káfí eléyìí káfí ká abala ìlẹ́sẹ̀ lẹ́kùn tó di pé àbọ̀ sí abala kejì
nígbà tí wọ́n sọ fún yín wípé àwọn ò ṣe mọ́ yẹn ṣé kò ta yín lára débi pé ẹ máa sọ pé ẹ tẹ̀ fẹ́ sunkún àbí kó gbomijé lójú yín àbí nǹkan. I was always strong, you know, I was raised to be strong. Ṣé mọ̀ wọ́n bọ́n ṣe bí mi àǹtí Ọlọ́run dẹ́gbà. There have been challenges, but I've always been a strong person over the years. Even when things seems odd, I'm still able to maintain my stability. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé àwọn ò ṣe mọ́ ṣé nígbà náà ṣé ó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ tó gbomijé lójú yín ni àbí wọ́n kàn ṣe sọ yẹn inú yín kan dùn ẹ̀kan bú sẹ́rin ni pé olúwa ó ṣe o tó kùn yọ lọ́rùn mi. Actually, nígbà tí ó send letter ó wá lọ drop ẹ̀ fún Kẹ́hìndé mi Ìbàdàn. Ṣé mọ̀ they opened the letter because in our house we are close. Ṣé mọ̀ and ṣé mọ̀ mo ti ń sọ fún what anything ó ṣáà wá lọ drop letter pé oyún ọmọ mi because mo ti lóyún tàǹtò ń gbà yẹn ló ṣe ń jẹ́ ta ní tòlúwà. Ṣé mọ̀ pé wọ́n á ní àwọn mọ̀ pé our family background is different from his own and then ṣé mo ṣáà give excuses pé oyún ọmọ tí mo ní fún o pé kémi lọ ṣe pé if tèmi ò bá dẹ̀ ṣe pé aṣọ pé a relationship existed between us. Mo rò pé Kẹ́hìndé ṣí lẹ́tà yẹn ó fi hàn ọkọ ẹ̀. They had to call my elder brother. Ṣé mo ṣáà rí pé gbogbo wọn wá sí Ondo. Wọ́n sì sọ fún yín tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi all of them came to Ondo èmi nìkan mo wà lóńdó and my mom wọ́n ti sọ fún mom mo ṣáà sùn sílẹ̀ níbi tí mo sùn sí. Wọ́n ṣáà ọkọ Kẹ́hìndé is a pastor. Wọ́n bẹ̀rẹ̀ sí mo pastor ṣáà bẹ̀rẹ̀ sí wọ́n á kọ́kọ́ wá pẹ̀lú ọmọ scriptural passages. Ṣé mo wọ́n wá ní nǹkan báyìí ní ọkọ tí mo fẹ́ kan tó sọ̀rọ̀. Ṣé mo maybe because they had prayed go make me nìsí mi so mo kàn mọ̀ pé prayers wọn was the one that helped me at those times. Ṣé mo kò sink deep within me for me to row mi ríro níbi pé àwa affect mi. Ṣé mo kò sink deep within me but I always tell people it is people that stood in the gap for me. So and nǹkan tí mo mọ̀ nìyẹn. Ṣé mo people stood in the gap for me kò jẹ́ kí n feel it. Then dáàdì wa máa ń pòwe kan báyìí wọ́n ní tó bá da obì tí ò bá dà wọ́n ní wàá fi ọwọ́ ẹ̀ ṣí sókè. Bẹ́ẹ̀ni èèyàn fọwọ́ ara ẹ̀ tún wà ara ẹ̀ ṣe. Ṣé mo wọ́n ní wàá fi ṣí sókè. Mo wá rí i pé nǹkan táwa olóyìnbó máa ń pè ní adaptive strategy. Pé things may not work the way you wanted it. I went into marriage with much joy, family love here and there. But tí ó bá dẹ̀ ti work, bàbá mi á ní alẹ́ lọ́mọ tí ó jùgbó, èdè ní sùn gbóní o, ó dín àpadà wálé. So that means you have to be strong and courageous. And that was what has been helping me over the years. Being strong, being courageous. And I know people were praying and standing in the gap for me. Ẹ ṣeun ìyá wọ́n ní díẹ̀ náà tó nínú nǹkan ní nǹkan eléyìí tẹ́sọ̀ yìí gan tọ̀ ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ kí a kúrò ní abala ìkáwá bọ́ sí abala tí ó kàn èyí tí a pè ní Ṣóláyà níbi tí àwọn àlejò wa ó ti ní àǹfààní láti mú ìbéèrè tí a sì ka ìbéèrè ọ̀hún jáde tí àwọn náà ṣe kíni tí wọ́n fi ìdáhùn tó tọ́ sí ìbéèrè náà. Ẹ jẹ́ kí n dójú ọjà náà ẹ̀ lẹ́ńbẹ̀ wọn.
tọ́ ẹ káàbọ̀ padà láti ojú ọjà. ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kí a bọ́ sí abala tí a pè ní ṣóláyà, níbi tí a ti máa béèrè béèrè lọ́wọ́ àwọn àlejò tí a bá gbé wá sí orí ètò yìí tí wọ́n sì fún wa ní ìdáhùn tí ó tọ́ sí ìbéèrè náà. ìyá ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wò wá. Professor Taiwo Ayọ̀mípọ̀ Adénẹgàn-Alakinde. ọ̀dà ẹ jẹ́ kí n ka òfin tí ó di abala tá a wà yìí tá a pè ní ṣóláyà yìí. títí tí a ó fi parí abala yìí ẹ gbọ́dọ̀ sọ èdè òyìnbó kankan. Ondo. olóòtú ètò nìkan ni ó ní àǹfààní láti sọ èdè òyìnbó. èdè òyìnbó tí olóòtú ètò ó sì máa sọ ni wípé láti lè fi ṣẹ́ yín lè kan náà, torí tí mo bá sọ èdè òyìnbó yóò fẹ́ wù yín láti sọ èdè òyìnbó bákan náà, ibi tí máàkì ti ń lọ nù. tá a bá ti béèrè béèrè kan lọ́wọ́ yín tẹ́ bá ti gbà máàkì 5, tá a bá tún béèrè míì lọ́wọ́ yín tẹ́ bá gbà máàkì 5, tá a bá wá béèrè kẹta tẹ́ ẹ̀ bá gbà á yọ 3 kúrò, tá a bá tún béèrè míì tẹ́ ẹ̀ bá gbà á tún yọ 3 kúrò. ṣó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀? ṣe bẹ́ẹ̀ fún mi ní kókì tí bá ti ẹ ti tún sọ èdè òyìnbó báwọn ṣùgbọ́n ẹja fún yín nìyẹn. ó dà ẹ mú ìbéèrè lára àwọn ìbéèrè tó wà níbí. èmi náà lẹ́ẹ̀fún. tọ́ ìbéèrè tí ìyá mú rèé o, ìbéèrè tán mú rèé o, gbogbo ojú tó ń wò wá pátápátá. ẹ bá wa ṣàlàyé ọ̀rọ̀ yìí bí wọ́n ti ń sọ nílẹ̀ Yorùbá. ohun tí ń bẹ lẹ́yìn kinní kan ó ju kinní kan lọ. ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. kí ni ìdí tẹ́ fi pè ní èje? èje, that is méje. méje. ìyẹn túmọ̀ sí pé nǹkan tí ń bẹ lẹ́yìn ẹ̀fà tó jẹ́ tó lóyìnbó ń pè ní 6 ó ju méje lọ. ó dáa ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n sọ fún gbogbo ojú tó ń wò wá wípé ìyá wa wọ́n fi taratara ṣì í. bí Yorùbá ti máa ń sọ ni wípé ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé. ìlú làwọn méjèèjì ní Kwara, ní ìpínlẹ̀ Kwara. ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé. òjé ló tẹ̀lé ọ̀fà. ṣé ẹ wá rí òjé gan ìlú yẹn ò sí mọ́. ṣùgbọ́n nígbà tí àwọn arìnrìn àjò nígbà náà, torí pé àwọn olówó láyé àtijọ́ tó máa ń lo ẹṣin, wọ́n máa ń rìnrìn àjò káàkiri. nígbà tí àwọn kan dé ọ̀fà, wọ́n ní ọ̀fà ló jìnnà jù. nígbà tó tún yá, àwọn kan tún dìde, wọ́n tún gbéra, wọ́n tún tẹ̀síwájú. ìgbà yẹn ni wọ́n wá wò ó pé ìlú kan wà tí wọ́n ń pè ní òjé tó tún ju ọ̀fà lọ. lẹ́yìn ìgbà náà àwọn kan tún wá kóra jọ, wọ́n tún wá sọ wípé àwọn náà tó fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ ṣàwárí àwọn nǹkan kan. níbi tí wọ́n ti ń rìn káàkiri ni wọ́n ti wá rí wípé àwọn ìlú kan sì tún wà níwájú tó tún ju òjé lọ. lára ẹ̀ ní Àjàṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. nílẹ̀ Yorùbá bá ti máa ń sọ ọ́nù, ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. ẹ mú béèrè mi. mi gbọ́ yẹn rí o, mi gbọ́ interpretation yẹn rí. ẹ mú béèrè mi. this is come Yorùbá o. ẹ mú béèrè mi. ó dáa ẹ jẹ́ ká tún ka ilé ìjáde fún yín. kí ni Yorùbá ń pè ní I miss you? kéèyàn méjì báyìí kan máa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan sọ pé I miss you. báwo ni wọ́n ṣe ń sọ lédè Yorùbá? torí mo mọ̀ pé ẹ ti sọ dáadáa sẹ́yìn. kódà ẹlòmíì gan máa ń sọ fáwọn ọmọ ẹ̀ pé I miss you. báwo ni wọ́n ṣe wá ń sọ ní èdè Yorùbá? wọ́n lè sọ pé ojú ẹ̀ dẹ̀ ń ro mí o. àárọ̀ ẹ̀ ń sọ mí. ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, wọ́n gbìyànjú. ẹ mú béèrè mi. wọ́n gbìyànjú. ẹ mú béèrè mi.
sọ ìyàtọ̀ láàrin àwọn ọ̀rọ̀ méjì yìí, ọgbẹ́ àti àpá. Kí ni ìyàtọ̀ láàrin méjèèjì? Ọgbẹ́ jẹ́ egbò tó ṣẹ̀ ṣẹlẹ̀. Ẹ má sọ èdè Gẹ̀ẹ́sì kankan. Ọgbẹ́ jẹ́ egbò téèyàn ṣẹ̀ ní, bẹ́ẹ̀ ni pé bóyá èèyàn lọ sí oko tó fi àdá ṣá rẹ̀ tó mú ẹ̀jẹ̀ jáde, tí awọ ẹran yẹn ṣí díẹ̀, ìyẹn jẹ́ ọgbẹ́. Àpá jẹ́ pé ó ti jiná but àmì pé èèyàn ti ṣèṣe ní ibẹ̀ ó ìwà ń bẹ̀. Tọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, wọ́n gbà á, ṣùgbọ́n ààyò máàkì méjì kú ò níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wọ́n lo èdè Gẹ̀ẹ́sì wọ́n ní but. Ẹ mú béèrè míì. Abala ìgangan ni wọ́n ń pè ní Ṣóláyà, ṣó tó gbangba sùn lọ́yẹ́. Ẹ gbọ́ o, kí ni Yorùbá ń pè ní rainbow? Ohun tí Yorùbá ń pè ní rainbow. Ó pàkàsọ. Mi ò ní àìdá. Ọdún tó. Ó dáa, ohun tí Yorùbá ń pè ní rainbow lédè Yorùbá ni òṣùmàrè. Òṣùmàrè òun ni Yorùbá ń pè, òun ni àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní rainbow. Ẹ jẹ́ ká mú kan sí, ẹ jẹ́ ká mú ìkan sí kí a fi yẹn ká ètò lẹ́sẹ̀ lẹ̀. Ẹ gbọ́ eléyìí o, eléyìí tẹ wàá rọ̀ bí ẹ̀kọ́ ni. Kí ni Yorùbá ń pè ní, kí ni Yorùbá green àti yellow? Báwo ni wọ́n ṣe ń sọ lédè Yorùbá green àti yellow? Àwọ̀ ewé ni green. Yellow wà ń kọ́? Mi mọ̀. Ó dà, wọ́n gba ẹyọ kan, wọn ò gba ẹyọ kan. Àwọ̀ ewé òun ni àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní green. Ṣé ẹ wá rí yellow òun ni wọ́n ń pè ní àwọ̀ òféèfé. Ó dà, ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ kí a mú ètò yìí wá sí ìdánudúró. Ó ní yẹn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wà fìfẹ́ jẹ náà, ẹ kú àjẹ ìbínú. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ni a tún ní àǹfààní láti tún pàdé ní orí ètò yìí, ṣùgbọ́n kó tó di wípé a kásẹ̀ ètò yìí ńlẹ̀, màmá ẹ bá wa gba gbogbo ojú tó ń wò wá níyànjú láàrin ìṣẹ́jú àáyá 5. Ẹ̀yin tẹ́ tí ń wò wá ẹ ṣé púpọ̀ ló á máa bùkún fún yín. Àmín àṣẹ Mo Èdùmàrè. fẹ́ gbà wá níyànjú ní àsìkò yìí tó dà pé Nàìjíríà ò rọrùn. Ẹ já fi ọkàn tán Ọlọ́run. Bíbélì ni ó lè ṣògo, ní is able to do exceedingly abundantly more than we ask of him. Ẹ já máa bẹ Ọlọ́run, má jà bọkàn jẹ́. Ẹ ṣé púpọ̀. Tó oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà fìfẹ́ jẹ ètò yìí náà, ẹ kú àjẹ ìbínú. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ní àtò ní àǹfààní láti pàdé ní orí ètò yìí. Adéògo yìí náà lélẹ́yìí ọmọ bàbá tí ń jẹ́ Awóyẹmí tí gbogbo yín pè ní wòlíì tí ò nígẹ̀dì prophet, tí Ọlọ́run ọba mi òkè tí ó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kí ó máa pa àṣẹ fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ fẹ́ gbé ìpolówó ọjà fún wa, àbí ẹ̀ ń wá MC tó dáńtọ́ tó fẹ́ tẹ̀ ń wá MC tó jẹ́ pé ó lè bá yín darí ayẹyẹ yín, tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ títí dé òpin, tó jẹ́ pé wọn ò tẹ̀ ní fíìlì wípé bóyá àwọn tí ẹ wà níbì kan tó wà bọ́rin, tó jẹ́ pé ẹ̀rín ni wọ́n máa ní láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ẹ pè mí sórí nọ́mbà yìí 08061378705. ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 08061378705. ọ̀sẹ̀ tí ń bọ̀ láàtò ní àǹfààní láti pàdé ní orí ètò yìí. ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wo ire ni ojú owó ń rí, ire ni kí ojú gbogbo wa máa rí. Ó dàbọ̀.